ti won ye wu yin mo pe ya yin lo wa o ibi lo le mi de bi o a je po mo rinu je ki lo re mu si bi wa ka jo fi banu mo de tan o si ore o mo se ja si mi o si ore mi n ba mi do bi la gbo ta wa yi a je mo ti o je ni de you got a trust man hard down o ojo abo a je mo re ni le ta dugo ta wa yi Go. Oh, ti ma binu sin bayi. Ibinu ore. Je ko si gborun lo. Ah! Alaburu ore re oni fila funfun. Ifi mo jeje sinu onje ohun. Lasiko to lo re mu sibi fun ko fi jeun. Iroyin ohun re lekun rere. Ibi sabu fun. Bi n ba paro, iwo ni o je. Joseph toju bole. Adio. Mo je o.